tori pe ko sani to le di olowo iwo lo da orun ataye iwo lo da en. Thank you, Lord Jesus. We worship you, Lord. Great I am, Ancient of Days, Lily of the Valley, Rose of Sharon. I am that I am. Baba awon baba, Oluwa awon Oluwa, Olorun awon Olorun, you who rules in the affairs of men, there is no one like you. We worship your majesty. We give you glory, Lord. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. We worship you, Lord Jesus. Taloda bire laye a torun kosi o kosi o taloda bire laye a torun o kosi o. Undeniable. There is no one like you. O sene to dabi re. Okun rerere. You are loaded. O po rerere. You are many. O se po dede. And you are so plenty. O po dede. You are so much. Ipa re o le npe. Your might has no limit. Sokoto kembere o ni ko ma re bi ija. Ipa to pori gbogbo ipa. All might above all might. Okun to pori gbogbo okun. All strength above strength. Aran ni ba ni lo. The sender and the one that help. Oran ma lajo wo le de ni bomo lo ige. The sender and the one that worketh. Kikida ogo. Full of glory. Oluda ogo. The creator of glory. Olubi ogo. The carrier of glory. Olupon ogo. The maker of glory. Pari pari ogo. The end of glory. Tituka ola yama yama. The china. Didan gberin gberin inu awon orun. The glittering gold. Ogangan oju awon angeli. The eyes of the angels. Kikida ogo ti awon agbagba mele lugun se ade fun. Full of glory that the 24 elders bow unto. Kabiyesi Olodumare. Okun rere o po dede. O po re. Okun rere o po dede.
pọ̀ rẹ̀ rẹ̀ rẹ̀. Okaye okarun o, bẹ́ẹ̀ ló tún wà níbi gbogbo. Okun rẹ̀ rẹ̀, okọ̀ dẹ̀dẹ̀, okọ̀ rẹ̀ rẹ̀. O ṣan débi odò odò mi ńlá, o ṣan débi ọ̀sà òpó rẹpẹtẹ. Ìwọ náà la tẹ̀káyé yanrìn tí gbogbo ẹ̀ dantẹ̀. Àárò ńlá tí gbogbo wa ń jẹ nínú ẹ o. Pátápátá ìjókòó ìkún wa ọ̀run. Olóòpó àjọ ọ̀bọ ayé. Olúayé olúwa ọ̀run. Ọ̀rọ̀ gbogbo kan àṣírí ayé òun ọ̀run. Ó pọ̀ dẹ́dẹ́dẹ́dẹ́. Ó káyé ọkọ̀ọ̀run. Ó wà níbi gbogbo. Òkun rẹ̀rẹ̀, ó pọ̀ rẹ̀rẹ̀, ó pọ̀ dẹ́dẹ́. Thank you, Lord Jesus. Òkun rẹ̀rẹ̀, ó pọ̀ rẹ̀rẹ̀, ó wà dẹ́dẹ́dẹ́. Aṣọ ijó ló ń wọ̀ọ́rẹ́ bí ìjà ń ti yẹ́. Òkun rẹ̀rẹ̀, ó pọ̀ rẹ̀rẹ̀. Wẹ̀rí wẹ̀rí tí wẹ̀rí ọmọ mọ́. Òwe mọ́mọ́ dákedáke. Ó pọ̀ rẹ̀rẹ̀. Ọlọ́run Samson Àkàndé tí kìí dá májẹ̀mú tó bá ti dá kìí ṣènìyàn tí ó kọrọ̀ ẹ̀jẹ̀. Ó pọ̀ rẹ̀rẹ̀. Òkun ò rẹ̀rẹ̀. Ó pọ̀ rẹ̀rẹ̀. Ó pọ̀ dẹ́dẹ́dẹ́. You are ready to fight at any time. You are ready to fight at any point in time. And you are ready to give at any point in time. You are ready to bless at any point in time. Oh, ọ̀pọ̀ rẹ̀rẹ̀. You are beautiful for a situation. Nothing changes you. Yet you are new every morning. Oh, ọ̀pọ̀ rẹ̀rẹ̀. Ó pọ̀ rẹ̀rẹ̀, ó pọ̀ dẹ́dẹ́dẹ́. You are so sweet in serving. You are wonderful in every way. Ó pọ̀ rẹ̀rẹ̀, ó pọ̀ rẹ̀rẹ̀, ó pọ̀ dẹ́dẹ́dẹ́. Ó pọ̀ rẹ̀rẹ̀, ó pọ̀ rẹ̀rẹ̀, ó pọ̀. Ṣọdọ́dọ̀ owó dọ̀sà. Hallelujah. Everything she does. Wọ́n máa ń fi iṣẹ́ òṣèré kún gbogbo tí wọ́n ń ṣe. Òṣèré ni ẹ ṣe. Please, can you please clap for Jesus for the performance? Hallelujah. Gbogbo pe awon kan na wo gbogbo en te wa laarin wa kiyin o. Everyone amidst us, we greet you. Gbogbo en Psalm 59. Oh, Psalm 59. Emi temi Psalm 35 lemi. Mine is Psalm 35. Yawo mi Psalm 109. My wife is Psalm 109. Ki gbogbo re o da oro. Àwọn ọmọ rẹ̀ ó ṣe aláìní bàbá. Kíyàwó rẹ̀ ó dopó. Kí wọ́n má ríbi gbé sí kí wọ́n má rìn káàkiri. Kí wọ́n lè jìnà síbi oúnjẹ wọn wà. Psalm 109. Bí èmi náà bá dá báàdì tèmi lẹ̀ Psalm 109. When I have my own band, I will have Psalm 109. God bless you. Ẹ ó da lábòkun fún lórúkọ Jésù. She's been holding forth for Sister Barbara Shoji Alabi playing on the organ. And my little son Emmanuel on the drum, on the talking drum. That's for him. Praise God. Hallelujah. I'm not seeing me here. We are going to.